Lamoran follow, moran follow moye. Àjíbíjà ọ̀gágun, òun ogun lọ́sàn-án òye bó bá dòru ni. Àwọn ọmọ kò sọ́kọ́ níyẹn o, ọmọ bá ti ń jagun bẹ́ẹ̀rù. Odó ní tá a pa, apálẹ̀ ò gbọ́dọ̀ roko. Odó ní tá a lásà, ìlàsálẹ̀ ò gbọ́dọ̀ rodò. Èkó lè ò gbọ́dọ̀ ta fìrífìrí lójú ogun. Àwọn ọlọ́mọ pámúpámú, jìgìjìgì, pámúpámú. Jigijigi pamu jigijigi o bàbá tẹ̀yìn ló pa màrò bí ẹni ìpàgbín lélẹ̀ yín ògúrí olórí kalẹ̀ lọ́sàn-án gangan wọn ní ẹ má jagun bẹ́ẹ̀ mọ́ ọmọ ọba kì í jagun bẹ̀rù nílé kò sọ́kọ́ o tọrọ owó kìlò ní tó fọmọ kò sọ́kọ́ séré yọlá kìlò ní tó fọmọ kò sọ́kọ́ séré ilé kìlò kọ́ o ọmọ kò sọ́kọ́ séré ọ̀kan ṣoṣo ní ṣèǹpò ọ̀kan ṣoṣo ní sọ̀dọ̀ ọ̀kan ṣoṣo àjànàkú tí mi ń gbọ́ kìjikìji ni ọmọ ògbórí obìnrin jọgbẹ́ ìdú ọmọ erin fọláwíọ́ mọ́rí fọláyọ̀ fanda ọmọ òòsà kìtàkìtà jọjọ ọmọ nànà kúkúrú gbẹ́ta lóde reko ọmọ òbágìjà má bẹ́ẹ̀yàn jà wọ́n bẹ́gùn jà òde egun ó borí ìsàjọdọ̀ òrìṣà ọ̀bọ́lọ́ ọbàjà gbangba lẹ́lẹ́dùnmarè ẹ̀dá o wọ́n ní ẹ má jagun bẹ́ẹ̀ mọ́ ọmọ ọba kì í jagun bẹ̀rù nílé kò sọ́kọ́ nílé ọba tó bí lọ́wọ́ mọ́ ni.